ìlárò gògó ọmọ kúlódò ẹ mọ̀ ǹlẹ́ o gbogbo ọmọ Yewa pátápátá ìlú ìlárò ọmọ kúlódò là ń lọ lákòókò yìí ẹ kú dédé àkókò yìí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Olómi Ọgbọ́n TV ní tìlé tòkò pátápátá a mà kí yín o bẹ́ẹ̀ sì rèé àṣeyín pẹ̀lẹ́ lónìí kọ́mọ́nkébé ẹ máa jẹ gbádùn ìtàn ìlú ìlárò eléyìí tá a mú wá fún yín. ìlú ìlárò tí mò ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí ń bẹ ní ìpínlẹ̀ Ògùn. ìpínlẹ̀ Ògùn sì rèé ó pín sọ́nà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀: Ẹ̀gbá, Yewa, Ìjẹ̀bú àti Rẹ́mọ. ìlárò jẹ́ ìlú kan gbòógì, kódà ìkan nínú àwọn ìlú tó tóbi ní apá Yewa ní ìpínlẹ̀ Ògùn nílùú ìlárò jẹ́. báwo wá ní ìṣẹ̀dálẹ̀ ìlú ìlárò yìí ṣe bẹ̀rẹ̀ gangan? ìran baba ńlá baba wọn àró ní jẹ́ ògbójú ọlọ́dẹ báyìí nínú igbó sì ní, kódà àtìlú Ọ̀yọ́ òun náà ló ti ṣẹ̀ wá. gbogbo àsìkò tí àró yìí tó orúkọ rẹ̀ tó ń làmìlaka láti ìlú Ọ̀yọ́ wá, ó jẹ́ àsìkò tí àwọn èèbó aláwọ̀ funfun tí wọ́n wọ orílẹ̀-èdè wa wá, pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kó àwọn èèyàn wa tí wọ́n fi wọ́n ṣòwò ẹrú. ẹ bá ń gbọ́ lọ́dẹ tẹ́ ń gbọ́ lọ́dẹ, ajé ọdẹ lẹ́ mọ́ gbọ́. tó jẹ́ wípé ajá máa ń tẹ̀lé ọlọ́dẹ lọ sínú igbó láti lọ ṣọdẹ. tí àró tí mò ń sọ yìí tí ò máa rí bẹ́ẹ̀ o, kódà ó yà lára ọ̀tọ̀. àró amú àmọ̀tẹ́kùn lóòyẹ̀ ni. àró ní àmọ̀tẹ́kùn kan tó jẹ́ wípé ìmọ̀ ń tẹ̀lé káàkiri ibi tó bá ti lọ, àfi bí ajá àsìkò yìí tó máa ń tẹ̀lé àwọn ọlọ́dẹ káàkiri. àmọ̀tẹ́kùn òun ni àró ní o tí máa ń ṣọdẹ pẹ̀lú rẹ̀ nínú igbó àti níbikíbi tó bá lọ. látara bí wọ́n ṣe ń ṣọdẹ káàkiri àti àwọn ọmọ ogun rẹ̀ léyìí tí àwọn náà ń wá bí ìpamọ́ forí ara wọn táwọn náà ń tẹ̀dó sí. wọ́n kúrò lọ́yọ̀ọ́ lé wọ́n tẹ̀dó sí ibìkan tá à ń pè ní Igbó Ajé. nínú Igbó Ajé tí wọ́n tẹ̀dó sí ibẹ̀ náà ni òun àti àwọn ọmọ ogun rẹ̀ tí wọ́n lè kọlu àwọn alátakò tàbí àwọn tí ń fìyàn ṣòwò ẹrú tí ń jíni gbé. kódà ayé ìgbà náà ni wọ́n dojúkọ ogun Dahomey, ìyẹn láti orílẹ̀-èdè olómìnira Benin wá o. mo gbàgbé láti ṣàlàyé fún yín, ìlú ìlárò tá à ń sọ yìí ó wà pẹ̀lú àwọn ìlú tó pààlà láàrin orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn orílẹ̀-èdè míì, ìyún orílẹ̀-èdè olómìnira Benin. èyí náà gangan ló fi mú ìtàn àdáyébá yìí wá wípé ogun Dahomey, wọ́n mógun àró náà ló jagun Dahomey. nígbà tí wọ́n fẹ́ kọlù wọ́n ní Igbó Ajé tí wọ́n wà yìí láti jí wọn gbé lọ kó lè fi wọ́n ṣòwò ẹrú. àró àtàwọn ọmọ ogun rẹ̀, kódà àmọ̀tẹ́kùn rẹ̀, wọ́n jagun wọ́n sì borí ogun wọn, débi wípé ogun kankan ò lè kó àwọn àró. bóyá lẹ mọ̀ wípé jagunjagun ìyá àti àmọ̀tẹ́kùn rẹ̀ ó sì ń bẹ nínú ìlárò títí dòní, kódà títí dọ̀la. bẹ́ẹ̀ náà lórí, ẹ má jò yà yín lẹ́nu, ẹ ṣáà máa máa bá a bọ̀, nítorí ẹni bá bá a lọ òun náà ló bá kú o. ẹ̀rí tẹ́lẹ̀ rí ibi tí wọ́n tẹ̀dó sí yìí Igbó Ajé ni wọ́n ń po kọ bẹ̀. ṣùgbọ́n nítorí orúkọ àró milẹ̀ ó lámìlaka dáadáa, àwọn arìnrìn àjò tàbí àwọn tó súnmọ́ àró bí wọ́n bá máa lọ sínú ìlú rẹ̀ tí ń ṣe Igbó Ajé yìí, wọ́n náà wọ́n lọ sí ìlú àró. tẹ́ wá rí lónìí ẹ̀yọ́ mọ̀ lárò gògó ọmọ kúlódò àtẹ̀yìn tẹ́ kì í sọmọ lárò. ìlú àró òun náà ni àwọn èèyàn pa èrò rẹ̀ jẹ́ o, tí wọ́n sọ di ìlárò, ìlú àró. èyí tó fi hàn wípé àró àti àmọ̀tẹ́kùn rẹ̀ sì ń bẹ nínú ìlárò títí dòní, kódà títí dọ̀la. òun náà ni wípé nígbà tí àkókò ń súnmọ́ tí ò fẹ́ sókun àtàgbára mọ́, òun ló jẹ́ wípé àró
àti àmọ̀tẹ́kùn rẹ̀ kódà títí kan ẹ̀wọ̀n ìyún ṣẹ́ẹ̀nì tí ó wà lọ́rùn àmọ̀tẹ́kùn rẹ̀ yìí ni wọ́n wọlé o sí ibì kan tí wọ́n ń pè ní Òrónà nílùú Ìlaró títí dòní olónìí yìí. Àró sọ fún àwọn ọmọ rẹ̀ tí ń bẹ nílùú Ìlaró yìí wípé ní gbogbo ìgbà bẹ́ẹ̀ bá ti rí wípé ogun dé o sínú ìlú yìí ẹ ṣáà máa bọ̀ lójú ibi tí òun wọlé yìí sí òun àti àmọ̀tẹ́kùn yìí kí wọ́n fa ẹ̀wọ̀n yìí yún ṣẹ́ni bí wọ́n bá ti fa ẹ̀wọ̀n yìí o nìkan mọ́ ń kébé lòun àti àmọ̀tẹ́kùn làwọn yóò jáde táwọn yóò sì kọjú àwọn ọ̀tá aráàlú eléyìí tí ń gbógun tì wọ́n. Ẹ wá rí ojú ibi tó wọlé sí lọ́jọ́ kìíní àná ó mà ti wá dojúbọ o nílùú Ìlaró. Èyí náà ni wọ́n máa fi ń ṣe ọdún Òrónà. Ṣé ọdún tó láàmìlaka nílùú Ìlaró táwọn ọmọ Ìlaró tí wọ́n ń fi ṣeré rárá o. Ó dàbí ọ̀rọ̀ lísàbí agbègbè àkàlà nílùú Ẹ̀gbá náà ni o. Ẹ mọ̀ wípé odò gbọ́dọ̀ gbàgbé orísun rẹ̀ bó ti ń wò mọ̀. Àwọn ọmọ ìlú Ìlaró wọn gbọ́dọ̀ gbàgbé orísun wọn. Wọn gbọ́dọ̀ gbàgbé baba ńlá baba wọn tí ń ṣe Àró. Ẹ̀yin olólùfẹ́ mi ó dá mi lójú wípé ẹ tún ti rí nǹkan tàbí méjì dìmú lákòókò tẹ́ ń gbọ́ ìtàn nípa ìlú Àró yìí tó di Ìlaró lónìí yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn náà lọ ti inú Ìlaró ọ̀hún náà jáde o. Lára wọn òun náà ni sẹ́nẹ̀tọ̀ Yayi Abíọ́lá, ògbóǹtarìgì eléré tíátà Ògògó Zeni Táíwò, àmọ́ nítorí ó wá láti ìlú Ìlaró náà ni ìyangijẹ rẹ̀ fi jẹ́ Ògògó lọ máa ń kí wọ́n ní Ògògó ọmọ Kúlódò. Bákan náà mo ṣèbà forí adé kábíyèsí olú ti Ìlaró Ọba Kẹ́hìndé Olúgbénlé jẹ́ olórí gbogbo lọ́balọ́ba nílẹ̀ Yewa pátápátá tí wọ́n sì jẹ́ alága àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ògùn ní sáà tá a wà yìí. Lédùà kó bá wa dàlú Ìlaró sí o. Mo kí gbogbo èèyàn mọ̀ Ìlaró àti Yewa pátápátá. Ẹ má gbàgbé fún àwọn ẹlòmíín náà kí wọ́n lè nímọ̀ nípa eléyìí yún tàn ìlú Ìlaró. Ìlú Àró tá a mú wá lónìí yìí ẹ bá wa pín ẹ share rẹ̀ ẹ̀jẹ̀ ó délé ẹ̀jẹ̀ ó dóko lórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí. Ẹ bá wa subscribe ẹ tẹ notification bell lóòrèkóòrè fún àwọn ìròyìn síwájú àti ìtàn àdáyébá ilẹ̀ Yorùbá.